Ha! King Dr. Saheed Òṣùpá ti sọ̀rọ̀ síta o. Wọ́n ti fún Alfa Sunna ní èsì ọ̀rọ̀ rẹ̀. King Dr. Saheed Òṣùpá gan sọ wípé àwọn gan fúnra lára àwọn sáà sọ fún pé àwọn ń fi nǹkan àṣírí pamọ́ ni dégbò àwọn sọ wípé àṣírí àwọn ń bẹ lọ́wọ́ rẹ̀. Bọ́ ọ bá fi ọ̀rọ̀ àwọn léde kò sírú ọ̀rọ̀ ọ̀hún táwọn ò ti bá ènìyàn kan sọ àbí ènìyàn méjì kó tó máa dé etí tiẹ̀ gan fúnra lára rẹ̀ débi pé ọ̀wà lọ fẹ́ fi ba àwọn lórúkọ jẹ́. Ìkànnì Àgbẹ̀dẹ TV Worldwide náà láwa yìí ẹ dákun ẹ jẹ́ ká máa wòran ẹ jẹ́ ká wòran ayọ̀ ẹ máa bá wa share rẹ̀ lógúnlógún lọ́gbọ̀n kẹ́ẹ̀dẹ̀ máa bá wa comment ẹ ṣé gidi gan bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Béèyàn lóhun fẹ́ pa náà ẹ̀ṣọ́ tiwa béèyàn lóhun fẹ́ pa náà ẹ̀ṣọ́ tiwa ó máa ṣẹ̀sí oníṣí ilé kan àbọ̀ béèyàn lóhun fẹ́ pa náà ẹ̀ṣọ́ tiwa ẹ̀dá ẹ̀já rọ ọjọ́ àti sinmi ẹ̀dá ẹ̀já rọ ọjọ́ àti sinmi àtúbọ̀tán láàyè mà ló jàjú ẹ̀dá ẹ̀já rọ ọjọ́ àti sinmi àwíkòkò ṣálẹ̀ mi àwíkòkò lójú ọlọ́rọ̀ sọ̀rọ̀ títọ́ ẹ̀yin wá lọ́rọ̀ tó sọ pé ẹ̀yin dìyẹn mọ́ ṣọ́ra ṣírí lọ́rọ̀ tó sọ tẹ́lẹ̀ ni ọ̀rọ̀ tí kì í ṣọ̀rọ̀ má jẹ́ kọ́mọ ẹnìkan kan gbọ́ ọ̀rọ̀ tó ti kúrè ewé o tó ti kúrè gbòǹgbà kan tó ní ká ń sáré níga jù lábà ní ìdí ìjà wọn máa ń sunkún bẹ́ẹ̀ ni wọn kì í rẹ́rìn tó bá ti dèṣù ọ̀rọ̀ tí kì í ṣọ̀rọ̀ má jẹ́ kọ́mọ ẹnìkan kan gbọ́ ọ̀rọ̀ tó ti kúrè ewé o tó ti kúrè gbòǹgbà kan tó ní kálukú sáré níga jù lábà ní ìdí ìjà wọn máa ń sunkún bẹ́ẹ̀ ni wọn kì í rẹ́rìn tó bá ti dèṣù ọ̀rọ̀ tí kì í ṣọ̀rọ̀ má jẹ́ kọ́mọ ẹnìkan kan gbọ́ mo ti sọ pé kò máa jẹ ń gbọ́ débi tó máa bá mi sọ ṣòpàyàn fún mi ló fi ń ju bílì ni àṣírí wo ló sọ ẹ́ di bùkátà mi erémọdé màlẹ́ tí kejì ò gbọ́dọ̀ gbọ́ ṣẹ́nu tèmi tí ó bògán lè tọ́jú àṣírí ni ẹni tọ́jà oúnjẹ máa bá a ṣe múlẹ̀ olórí burúkú ò kí ṣọ̀rẹ́ olóríire gbogbo aláàánà ò má jẹ́ kán ráyè dọ́dọ̀ ẹ àkíyèsí tí mo wí yẹn pàtàkì ni ẹni tí ṣẹ́ṣẹ́ àtèèyàn tó jẹ́ pé ó ṣì ń ta wọ́n súnmọ́ wèrè ọ̀rẹ́ mi má bá wèrè ṣeré o látẹ̀lé lọ má ṣàánú wèrè kankan ọ̀kánjú amúlẹ̀ ìmọ̀ kò mọ̀ pé léwu ìwà ìnítẹ̀lọ́rùn ni ọ̀pọ̀ ẹ̀dá lónìí ẹni òun ọmọ jẹrí mà ní ìgbàgbé ló ṣe kákápá ọ̀kánjú ẹni Òṣùpá ló dá. Thank you everybody. Thank you Saheed Òṣùpá fans club. Thank you Pasuma fans club. Thank you all lovers of Saheed Òṣùpá.